Kosidah tí mo fẹ́ fi kí bàbá wa Sheikh Ahmad Kunfayakun kò sí nǹkan tí mi ò jẹ́ lọ́dọ̀ wọn tí wọ́n bá pè mí ní ẹbí wọn ana minu usratihi broda wa àgbà nìyí tí wọ́n bá pè mí ní junior wọn istafadtu minhu kódà nígbà tí mo fi ń kẹ́kọ̀ọ́ ń Darul Falah tí Sheikh Ahmad Kunfayakun wà ń bẹ̀ nínú àwọn tí bàbá tèmi máa ń fẹ́ kí èmi jọ òní Sheikh Ahmad Kunfayakun wà ní àwọn 90s títí wọn àwa yẹ wọn gbò lórí bẹ́ẹ̀ astafidu minhu ka akhin astafidu minhu ka sayyidin tí bá ní kí n sọ̀rọ̀ bí Sheikh ti tó lọ́dọ̀ mi afẹ́ sànfàní lọ́dọ̀ àwọn àfa ẹ̀jẹ̀ kúkú ka Kosidah wọ́n ní umurul kais ó ní al-yawm khamurun wagada amuru kébì náà ṣe bí bàbá wa Sa'adulahi tí ń ṣe kí n ka Kosidah yìí. Ya ahala ahamada innakum su'ada'u bi wujudi ahamada bainakum fudola'u jalati fodo ilukum lada ahalil wara walakum taramati izzatun wa baha'u fali asilu toba fatoba minhu far'uhu fali asilu toba fatoba minhu far'uhu waliza sofati lizuwaril ajwa'u antum nujumun fi samai mushi'atun wa makanukum fil alamina sama'un wa dinu adatukum wa adatukum huda wa kulubukum ma shabahal igwa'u fal khairu halabikum faha shabihil wara fashukuru hakobikum wa jaza thanau ahalal hudal mukhtari ahalal hudal mukhtari tibutum ummatan ahalal hudal mukhtari tibutum ummatan ahalal hudal mukhtari tibutum ummatan fatahanahu falakum yatibu hawau yatifulu ishi bainali a'immati wahidan yatifulu ishi bainali a'immati wahidan fa abuka daw'un walibanuna diya'un wa abuka daw'un walibanuna diya'un. Wassalamu alaikum. Muhammadun Rasulullah wa makanukum bainal anami sama'u. Morimu Ọlọ́run kí ó má jẹ́ kí kọ́lámù yín alfayab Ọlọ́run má jẹ́ kó gbẹ wala tarakum abadan asakom bihurmati Muhammad Rasulullah sallallahu alayhi wa sallam. ẹ dákun tẹ́ ẹ bá ti ń gbó kọ ànábì ẹ máa yòǹbó ẹ. sallallahu alayhi wa sallam. a lọ sọ́dọ̀ bàbá wa àgbà àdùnmọ́ nísìnyí báyìí ọ̀rọ̀ làwọn náà àṣẹ sì tún ni wọ́n Ọlọ́run má ṣe jẹ́ kí ẹ lásọpẹ́.